Eke hallelujah. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Àdúrà sọtẹ́lẹ̀ fún oṣù kẹrin. Prophetic prayer for the month of April. A gbé Ọlọ́run wa ga tó fún wa ní oore ọ̀fẹ́. We exalt our God who gave us the grace Láti la ògbólógbòó oṣù kẹta kọjá. to pass through the month of March. A yìn lógo Ọlọ́run tó dá wa sí tó pa wá mọ́. We glorify him, he that kept and preserved Lábẹ́ us. gbogbo ìjì tó jà ní oṣù náà. Under the storm in that very month, Ọlọ́run pa wá mọ́. God kept us. Ọlọ́run dá wa sí. God preserved us. Ògo ni fún orúkọ rẹ̀. Glory be to his Kí a name. tó tẹ̀síwájú. Before we proceed, Ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba. let us praise the King of Kings. Ẹ jẹ́ ká lọ forin dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Let us appreciate him with songs. Ọlọ́run tó pa mí mọ́ láti January. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún Ọlọ́run wa. Ọlọ́run tó pa mí mọ́ láti January. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni o? Ta ni wọ́n tún gbé ga o? Bí kò ṣe Bàbá lókè. Ta ni? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run wa. Ọlọ́run tó pa mí mọ́ láti January. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Olúwa dára, Olúwa dára, Olúwa dára. Ó dára. Olúwa dára, Olúwa dára, Olúwa dára. Ó dára. Olúwa dára o. Ó dára. Olúwa dára o. Ó dára. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára. Olúwa dára o. Ó dára. Olúwa dára o. Ó dára. Ó dára sẹ́bí wa o. Ó dára. Olúwa dára o. Ó dára. Ó dára sílé wa o. Ó dára. Olúwa dára o. Ó dára. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹta kọjá lọ ò bí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹta kọjá lọ bí afẹ́fẹ́. Bí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Bàbá mi mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹta
tá kọjá lọ bí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Kẹta kọjá lọ bí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Yìn Olúwa. January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Mo dúpẹ́ o. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Mo dúpẹ́ o. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó ṣé bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ìjì ń jà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. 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 Àrá sán, atẹ́gùn fẹ́. Ìjì ń jà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. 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 Àrá sán, atẹ́gùn fẹ́. Ìjì ń jà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. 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 Àrá sán, atẹ́gùn fẹ́. Ìjì ń jà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Jésù, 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 Jésù o. Jésù o. Jésù, Jésù, Jésù o. Jésù o. Bàbá o, bàbá o. Jésù o. Bàbá o, bàbá o. Jésù o. Àdáni má gbàgbé ẹni ni. Jésù o. Àdáni má gbàgbé ẹni ni. Jésù o. Àṣòro kọlù bí ògiri gbígbẹ. Jésù o. Àṣòro kọlù bí ògiri gbígbẹ. Jésù o. Arúgbó ọjọ́ o. Jésù o. Arúgbó ọjọ́ o. Ẹ ṣàpè Jésù o. Ẹ ṣàpè Jésù o. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀. Jésù, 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 Jésù o. Jésù, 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 Jésù o. Kọ́gùn, kọ́gùn, kọ́gùn òde ọ̀run. Kọ́gùn, kọ́gùn, kọ́gùn òde ọ̀run. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀. Jésù, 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 Jésù o. Jésù, Jésù, Jésù.
ṣe ìtẹ́wọ́gbà. May our thanksgiving be accepted. mo fẹ́ ká sáré du ọpẹ́ mẹ́ta lọ́wọ́ Ọlọ́run. I want us to quickly appreciate God over three things. Ǹjọ́ jẹ́ mọ̀ pé àánú Ọlọ́run ló dá ọ sí ló dá mi sí títí di àkókò yìí. You know it is the mercy of God that preserved you and I till this moment. àwọn kan wà wọ́n màdúrà gbàjú wa lọ wọ́n ti kọjá lọ. Some people could pray better than us, but they've passed away. àwọn kan wà wọ́n máa wẹ́ gbàjú ọ lọ jù mí lọ ṣùgbọ́n wọ́n ti kọjá lọ. Some people can fast better than you and I, but they have passed away. àwọn kan lówó jù ọ lọ wọ́n lówó jù mí lọ ṣùgbọ́n wọ́n ti kọjá lọ. Some people are more wealthier than we have, but they have passed away. Psalm 66 sọ nínú ẹsẹ̀ kẹjọ ẹsẹ̀ kẹsàn-án yẹn. Psalm 66 and verse 8 and ó 9 ní ẹ fi says, ìbùkún fún Ọlọ́run wá ẹ̀yin ènìyàn. Oh, bless our God, ye people, kẹ́ẹ̀sì mú ní gbọ́ ohùn ìyìn rẹ̀. and make the voice of his praise to be heard. ẹsẹ̀ kẹsàn-án Psalm 66 yẹn ni ó ní ẹni tí ó mú ẹ̀mí wa wà láàyè. Verse 9 says, which withholded our tí kò soul sì jẹ́ in kí life, ẹsẹ̀ wa kí ó yẹ̀. and suffered not our feet ẹ to pe be orúkọ moved. Jésù ní ìgbà For mẹ́ta. the name of Jesus three wà times. ní bàbá mi o. You say, my mo Father, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. I thank torí you o mú ẹ̀mí mi wà láàyè. for preserving my soul títí di àkókò yìí. till this o moment. jẹ́ kí ẹ̀mí mi ó sọnù sínú oṣù You kẹta. did not cause my soul to be ó missing yá in the àdúrà month of March. pẹ́. Open your mouth orúkọ and pray. Jésù. In the name of Jesus. orúkọ In the Jésù. name of Jesus. orúkọ In the Jésù. name of Jesus. bàbá mi o. My Father, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ Lord, I rẹ̀. thank you. o mú ẹ̀mí mi wà Oh, láàyè. for the preservation of my títí wọnú soul oṣù kẹrin in yìí. the month of ó April. jẹ́ kí n sọ ẹ̀mí mi nù. You did not cause me sínú to lose oṣù my kẹta soul ọdún. in the month of Olúwa March. gba ọpẹ́ mi. Accept my thanks, Olúwa Lord. gba ìyìn mi. Accept my praises. Olúwa gba ọpẹ́ mi. Lord, accept my thanks. Olúwa gba ìyìn mi. Lord, accept my Olúwa praises. gba ọpẹ́ mi. Lord, accept my ìwọ thanks. tó dá mi sí. Oh, you will ìwọ tó preserve pa me. mí mọ́. For you that ó kept jẹ́ kí n bá oṣù kẹta lọ. you did not allow me to Ògo die in the máa ní month fún of orúkọ March. rẹ o. Glory be to gbọ́ you. àdúrà Jésù Olúwa wa. Hear our prayers in Jesus' name. We are àánú praying. lórí gbà. It is mercy you kì í receive. ṣe pé ó dára ju àwọn tó ti kọjá lọ. Not that you are better than those who passed away. torí ẹ̀ la ó ṣe dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. And that is why we're going to give thanks once pàápàá again. lọ́wọ́ rògbòdìyàn àjàkálẹ̀ àrùn tó ń lọ káàkiri Ọlọ́run dẹ̀mí rẹ̀ sí síbẹ̀. Most especially in this pandemic situation, the Lord preserved your soul. bóyá o tiẹ̀ wà lára àwọn tó ti kó àrùn yẹn ṣùgbọ́n Ọlọ́run wò ọ́ sàn. Maybe you every one of those who fell victim of that virus, tàbí but the Lord preserved you tàbá and ìsàn healed yẹn you. ò tiẹ̀ tí ì dé ọ̀dọ̀ tiẹ̀. Or it hasn't even gotten to your àánú lórí place. gbà. It is mercy ó you ní ẹni tó receive. mú ẹ̀mí wa wà láàyè He said, he who will tell them tí our kò sì soul jẹ́ alive kí ẹsẹ̀ wa kí ó yẹ̀. and cause not our feet to ẹ kó orúkọ stumble. Jésù ní ìgbà Call the mẹ́ta. name of Jesus 3 times. wà ní bàbá mi You o. say, my mo Father, dúpẹ́ lọ́wọ́ I rẹ thank you torí pé o dá ẹ̀mí mi sí. for the preservation of my o soul. jẹ́ kí ẹ̀mí mi wà láàyè. You caused my soul to mo be tún rí alive. oṣù kẹrin láyọ̀ àti àlàáfíà. I saw the month of April in peace and ó joy. yàdúrà. Open your mouth and pray. orúkọ In the Jésù. name of orúkọ Jesus. In the Jésù. name of Jesus. orúkọ In the Jésù. name of Jesus. bàbá mi o. My Father, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ Lord, I rẹ. thank o you. mú ẹ̀mí mi wà Oh, for the láàyè. preservation of o my pa soul. mí mọ́ di You òní. kept me till o jẹ́ today. kí n sọ ẹ̀mí mi You nù. did not cause me to lose sínú my àjàkálẹ̀ soul. àrùn búburú náà. Into that o deadly ṣé o pestilence. Oh, toro thank dá you mi sí. for o keeping ṣé o me. Thank you, toro Lord, pa mí mọ́. for o preserving ṣé o me. Thank you, fún àánú Lord, rẹ for your lórí mercy èmi àti ilé mi. over I and my family. gbọ́ àdúrà Hear Jésù prayers. Olúwa wa. In Jesus' name we have prayed. Psalm 66 tí mò ń sọ yẹn. The same Psalm tó 66. bá wo ẹsẹ̀ tó kẹ́yìn ẹsẹ̀ ogun ni. If you look at the last verse 20. ó ní olùbùkúnlé Ọlọ́run tí kò yí àdúrà mi padà kúrò Blessed be the Lord which hath not turned tàbí away my àánú prayer, rẹ̀ kúrò lọ́dọ̀ mi. nor his mercy from me. ọpẹ́ méjì ni mo fẹ́ ká dá ń bẹ̀ yẹn. I want us to give two thanks. ó ní olùbùkúnlé Ọlọ́run Blessed be the Lord tí kò yí àdúrà mi who padà has not kúrò. turned my prayer against wà á me. porúkọ Jésù lẹ́ẹ̀kan. You call the name of Jesus. wà á ní once. bàbá mi o. Say, my mo Father, dúpẹ́ lọ́wọ́ rẹ I thank torí you pé ò ń gbọ́ àdúrà mi. for you constantly hear my ó prayers. dá àdúrà mi sí mi láyà. You have not turned back my ó prayers sọ to àdúrà me. mi di ẹ̀rí. You turn my prayers ó to yá testimonies. àdúrà ọpẹ́. Open your mouth and pray. orúkọ In the name of Jésù. Jesus. bàbá mi o. My Father. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ Lord, I rẹ. thank you ó ń dáhùn àdúrà mi. for answering my ó prayers. yí àdúrà mi padà. You have not turned away Ọlọ́run my ò ṣe o. prayers. Lord, I ó sọ thank you. àdúrà mi di ẹ̀rí. Oh, you've been
turning Olúwa my prayers to gbọpẹ́ mi. testimonies. Olúwa gba Lord, ìyìn mi. accept my thanks. Olúwa gbọpẹ́ mi. Lord, accept my Olúwa thanks. gba ìyìn mi. Lord, accept my Ògo mà ní praises. forúkọ rẹ. Glory be to Olúwa your gbọpẹ́ mi. name. Lord, accept my thanks. Jésù Olúwa wa. In Jesus' name we have prayed. Bọ́nà tó bá gbàdúrà yẹn tọ́lọ́run ò bá gbọ́, ọlọ́pàá wo ló fẹ́ fi mú? Listen, if you prayed and God did not answer, which police are you going to use to Pé ó arrest gbọ́ him? àdúrà rẹ, àánú kan nìyẹn. For him answering your prayer is one mercy. Ó ní olùbùkún ní Ọlọ́run tí kò yí àdúrà mi Say, padà blessed kúrò be the Lord who has not turned away my tàbí prayer, àánú rẹ̀ kúrò nor lọ́dọ̀ his mi. mercy away from me. Ọlọ́run máa ń ká àánú ẹ̀ kúrò lọ́dọ̀ èèyàn. God can take away his mercy from Tó o you. bá rí ọba Sọ́ọ̀lù kó o béèrè lọ́wọ́ rẹ̀. When you see King Saul, you ask him. Ó ní èmi ká àánú mi kúrò lórí rẹ̀. He said, I take away my mercy from Wà ní you. bàbá mi mo You dúpẹ́ said, lọ́wọ́ my rẹ̀ Father, I thank you. láti ìbẹ̀rẹ̀ ọdún yìí From the beginning of títí this di year àkókò till yìí. this very Ó moment, ká àánú rẹ̀ kúrò lórí you have èmi not àti ẹbí taken mi. away your mercy upon myself Ó and yá family. gbàdúrà In ọpẹ́. the name of Orúkọ Jesus. Jésù. In the name of Bàbá mi Jesus. o. My Father. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ Oh rẹ̀. Lord, I thank Ó you. ká àánú rẹ̀ kúrò You've not lórí taken èmi away your àti ẹbí mercy mi. upon I and my Olúwa family. gbọpẹ́ mi. Lord, accept Olúwa my gba thanks. ìyìn mi. Lord, accept my Ayérayé ẹ praise. ṣé o. Oh, Ọmọ thank Ọlọ́run you, ẹ Lord. ṣé o. Thank you, Ẹ Lord. ká àánú yín For kúrò not taking lórí away your èmi àti mercy ẹbí mi. over Olúwa my gbọpẹ́ mi. family. Accept my Olúwa thanks. gba ìyìn mi. Accept my Gbọ́ praises. àdúrà Their prayers. Jésù Olúwa wa. In Jesus' name we have A tó prayed. tẹ̀síwájú ẹ jẹ́ ká lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún Ọlọ́run. Before we proceed, let us go and confess our Psalm sins tí to à ń God. tí mò ń kà yẹn verse 18 ẹ̀ ó ní bí èmi bá gbẹ ẹ̀ṣẹ̀ lé àyà mi Verse 18 says, if I regard iniquities in my Olúwa heart, kì yóò gbóhùn says mi. the Lord will not hear me. Ẹ pe Jésù ní ìgbà mẹ́ta Call on Jesus 3 wà times. ní Ọlọ́run àánú o. You say, oh God of mercy, Ẹ̀ṣẹ̀ gbogbo tó bá mi wọnú oṣù tuntun yìí every sin that entered into the new month with Olúwa me, fi ẹ̀jẹ̀ àánú rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Lord, cleanse it by your blood Oya of mercy. àdúrà Open your mouth and orúkọ pray. In Jésù the name of orúkọ Jesus. Jésù In the name of orúkọ Jesus. Jésù In the name of bàbá mi Jesus. My o. Father, Olúwa ẹ̀ṣẹ̀ Lord, tó bá every mi wọnú sin oṣù kẹrin that yìí followed me into tó the bá month mi of wọnú oṣù April, tuntun yìí that followed me to Olúwa this new dáríjì mi. month, Lord, forgive Olúwa me. dáríjì mi. Lord, forgive Ẹ̀jẹ̀ me. àánú rẹ̀ Your blood of nípa ẹ̀ṣẹ̀ mi sexual rẹ́. mercy, Lord, take it Ẹ̀jẹ̀ away. àánú rẹ̀ By your blood of nípa mercy, ẹ̀ṣẹ̀ mi rẹ́. cleanse my sins. Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Cleanse my sins. Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Cleanse my sins. Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Cleanse my sins. Gbọ́ àdúrà. Hear prayers. Jésù Olúwa wa. In Jesus' name we have prayed. Ọpẹ́ tá a dún fún Ọlọ́run kó ṣe ìtẹ́wọ́gbà. May our thanksgiving be accepted. Àwọn ẹ̀ṣẹ̀ tó bá wa wọnú oṣù kẹrin ẹ̀jẹ̀ àánú kó nù wọ́n kúrò. Every sin that entered this month of April with us, let the blood of mercy cleanse Jésù them Olúwa wa. all. In Jesus' name we have prayed. Bí tí a ó ti mú ọ̀rọ̀ Ọlọ́run tá a fi gbàdúrà ní Psalm 46. We'll be taking the word of God for prayer from Psalm 46. Àkọlé àdúrà wa fún oṣù kẹrin náà ni Ọlọ́run ní ààbò àti agbára wa. The topic of that our prayer is the Lord is our strength and power. Ọlọ́run ní ààbò àti agbára wa. God is our refuge and Mo fẹ́ kí strength. gbogbo wa ṣí Bíbélì wa sí Psalm 46. I want us also to turn our Bibles to Psalm 46. A ó jọ jẹ́wọ́ rẹ̀ ní a ó jọ ka ẹsẹ̀ kìíní yẹn dé ẹsẹ̀ kọkànlá ẹsẹ̀ mọ́kànlá lónìí. It has 11 verses. Ṣí ọ̀rọ̀ Ọlọ́run yẹn Open the Bible kó o sì máa kà á pẹ̀lú ìgbàgbọ́. and you read it with faith. Mo ń dúró de ọ kó o ṣí Bíbélì rẹ síbẹ̀. I'm waiting for you to turn your Bible there. Psalm 46. Ìwé orin Dáfídì orí Àkọlé kẹrìndínláàádọ́ta. àdúrà wa ni Ọlọ́run ní ààbò àti agbára wa. The topic of our prayer is God Tí a is bá our ti ṣí refuge and àjọfẹ́ lọ strength. kà á. Once we open it, we want to read together. Ó yá o. Let's read Ọlọ́run together. lé ààbò wa God is our àti agbára refuge and strength. lọ́wọ́lọ́wọ́ A very ìrànlọ́wọ́ present help ní in ìgbà trouble. ìpọ́njú. Nítorí náà lé àwa kì yóò bẹ̀rù Therefore we will not bí a fear. tilẹ̀ ṣí ayé ní Though èdè the earth be tí a removed, sì ṣí àwọn òkè and ńlá though nípò the lọ sí mountains be òkun carried into the midst bí of the omi sea, rẹ̀ tilẹ̀ ń hó though the tí ó waters sì ru therefore roar, bí àwọn òkè and ńlá trouble, tilẹ̀ ń mì though nípa the ọwọ́ bíbí mountains rẹ̀ shake by the odò ńlá kan swelling wà thereof. ṣíṣàn etí yóò There mú is a inú river, the Ọlọ́run stream dùn whereof shall make ibi glad the mímọ́ city of àgọ́ God, wọn ni ti the ọ̀gá holy ògo place of the tabernacle of the Ọlọ́run Most bẹ ní High. àárín rẹ̀ God is in a the kì midst yóò of ṣí her. nídìí She shall not Ọlọ́run be yóò removed. ràn án lọ́wọ́ ní God shall kùtùkùtù help àwọn her in kèfèrí the right bínú early. àwọn The ilẹ̀ 18th ọba place, ṣìdí the kingdom ó moved. fọhùn rẹ̀ He uttered his ayé yọ́ voice.
The earth Olúwa àwọn melted. ọmọ ogun wà The pẹ̀lú Lord wa. of hosts is with us. Ọlọ́run Jacob The ní God ààbò of wa. Jacob is our Ẹ refuge. wá wo àwọn iṣẹ́ Olúwa. Come, behold the works of the Irú Lord. ahoro tí ó ṣe ní ayé. What desolation he Ó has mú made in ọ̀tẹ̀ the kan earth. dé òpin ayé. He hath Ó made ṣẹ́ wars ọ̀run. to cease. Ó sì ké ọ̀kẹ́ He breaketh méjì. the bow and Ó cutteth sì the fi spear kẹ̀kẹ́ ogun asunder. He jóná. burned the chariot Ẹ on dúró fire. jẹ́ Be kí ẹ still sì mọ̀ pé èmi ni and know Ọlọ́run. that I am A ó God. gbé mi ga I will be nínú àwọn exalted kèfèrí. among the heathens. A ó gbé mi ga lé I will ayé. be exalted in the Olúwa earth. àwọn ọmọ ogun wà pẹ̀lú wa. Lord of hosts is with Ọlọ́run us. Jacob lé ààbò wa. God of refuge is our strength. Àmì mẹ́ta. Amen. Amen. Amen in Jesus' name. Verse 11 yẹn ìgbà méje là á kà wá gbé ọwọ́ ọ̀tún rẹ̀ sí àyà. You are going to read verse 11 7 times with your right hand on your A máa chest. sọ pẹ̀lú ìgbàgbọ́ ní ìgbà méje verse 11. We'll say it with faith 7 times. 1 to go. Olúwa àwọn ọmọ ogun wà pẹ̀lú wa. Ọlọ́run Jacob lé ààbò wa. Olúwa àwọn ọmọ ogun wà pẹ̀lú wa. Ọlọ́run Jacob lé ààbò wa. Olúwa àwọn ọmọ ogun wà pẹ̀lú wa. Ọlọ́run Jacob lé ààbò wa. Olúwa àwọn ọmọ ogun wà pẹ̀lú wa. Ọlọ́run Jacob lé ààbò wa. Olúwa àwọn ọmọ ogun wà pẹ̀lú wa. Ọlọ́run Jacob lé ààbò wa. Olúwa àwọn ọmọ ogun wà pẹ̀lú wa. Ọlọ́run Jacob lé ààbò wa. Olúwa àwọn ọmọ ogun wà pẹ̀lú wa. Ọlọ́run Jacob lé ààbò wa. Àmì ńlá kan. Amen. Ọlọ́run ní ààbò àti agbára wa. God is our refuge and strength. Ọ̀rọ̀ tí Ọlọ́run fún wa yìí ó jẹ́ ọ̀rọ̀ ìtùnú fún àkókò tí a wà yìí. This word God has given to us is a word of comfort for such a time Fún as àwa this. ọmọ rẹ̀. For which children? Ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Ọlọ́run la ti ń bẹ̀rù tí à ń jáyà. So many of we children of God are scared and Kò we lè are ṣe terrified kírú at this àwọn point in time. ìṣẹ̀lẹ̀ òpin ayé báyìí má ṣẹlẹ̀. It is impossible for incident of the end time like this not to happen. Gbogbo wa náà la ti ń rí àmì pé a ti wà ní òpin ayé. So many of us have been seeing signs of the end time. Àwọn ìṣẹ̀lẹ̀ tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí ó ń pe àwa ọmọ Ọlọ́run tí a ti pẹ̀yìndà padà sínú ìrònúpìwàdà. And these incidents are calling we backsliding children back to repentance. Àwọn ìṣẹ̀lẹ̀ yìí fi ń yé wa pé a ò ní agbára kan, Ọlọ́run ní agbára wa. And this incident connotes that we have no power, that God is our strength. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lópin ayé ó fi ń yé wa pé asán nínú asán. Oníwàásù wípé asán òun ni ayé yìí. This incident connotes that vanity upon vanity according to Ecclesiastes. Àwọn àmì tá à ń rí nínú ayé pàápàá àjàkálẹ̀ àrùn tó ń lọ káàkiri ó ń tọ́ka sí pé ọjọ́ kan a ó fi ayé yìí sílẹ̀. These signs we are seeing in the world, especially the pestilence, connotes that we are going to leave the world one day. Àwọn ìṣẹ̀lẹ̀ yìí ń sọ fún wa pé ká súnmọ́ Ọlọ́run ká fi ẹ̀ṣẹ̀ sílẹ̀. This incident is telling us that we should move closer to God and flee from sin. Bẹ́ẹ̀ ni àwọn ìṣẹ̀lẹ̀ yìí ń rán wa létí pé bíbọ̀ Jésù súnmọ́ etílé. So also these incidents are reminding us of the coming of Jesus Christ. Gbogbo wa la wà nílé wa káàkiri ń sìn. So many of us are in our homes. Kò sẹ́ni tó lè fò lójú òfurufú. No one can fly on Kò air. sí bó ṣe lówó tó. No matter how rich you might Kò be. sẹ́ni tó lè rìn lórí ilẹ̀. No one can walk. Kò sí bó ṣe lọ́lá tó. No matter how wealthy you Àwọn might olórí be. orílẹ̀-èdè gan wọ́n jókòó sílé wọn ni. Even leaders of countries are seated in their houses. Arákùnrin àti arábìnrin. Brothers and sisters. Lábẹ́ àkóso gbogbo tó ń là tá ń là kọjá yìí. Under the circumstances of what we are passing Tó through. o bá ṣì wà lábẹ́ omi tó ti yọ̀ǹda ayé rẹ fún Jésù. If you are still under my voice and you have not surrendered your life Tètè to fayé rẹ Jesus, fún o, ọ̀la lè pẹ́ jù. quickly surrender to him. Tomorrow might be too late. Ta ló mọ̀ bóyá àwọn ìṣẹ̀lẹ̀ alágbára tó ju eléyìí lọ sì máa ṣẹlẹ̀. Who knows if greater occurrences than these are still going to happen? Olúwa fi ààyè sílẹ̀ fún ọ láti wá sí ọ̀dọ̀ rẹ̀. The Lord has given you rooms to come back to Ó him. sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ó ní ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí. He said in his word, says, seek the Lord when he may be Ẹ found. pè é nígbà tó wà He nítòsí. said, call him when he is near. A ti wà nínú ayé téèyàn ti gbọ́dọ̀ wá Olúwa ní gbogbo ọ̀nà. We are in the world where a man needs to seek God in all ramifications. Yàtọ̀ sí pé èèyàn ń sá káàkiri ó ń wá míràkù káàkiri ó gbọ́dọ̀ ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Aside the fact that one is running helter-skelter for miracles, you must have a relationship with God. You must have a personal relationship with God as a child of O God. ní láti ní ìbájọṣepọ̀ tó dán mọ́rán láàrin wa You àti must have Ọlọ́run. an encounter with God. O ní láti ní ìbápàdé So that pẹ̀lú you have Ọlọ́run. a day-to-day communion
communion with the Lord. Kí o bá lè ní ìjọsìn olójoojúmọ́ pẹ̀lú Bíbélì rẹ Ọlọ́run. gbọ́dọ̀ di ọ̀rẹ́ rẹ. Your Bible must become your friend. Débi pé tó o bá kà á lọ́jọ́ kan, ìdálẹ́bi á wà lọ́kàn rẹ pé o ti dẹ́ṣẹ̀. Such that if you don't read it in a day, there will be guilt in your heart that you have sinned. Ọlọ́run ń pè wá sí ìrònúpìwàdà. God is calling us to Ó repentance. sì ń mú wa rántí pé òpin ayé máa tó dé. And he's reminding us that the end of the world is at the Bí àwọn corner. ìṣẹ̀lẹ̀ yìí bá wá ń ṣẹlẹ̀ ṣe báwo ọmọ Ọlọ́run wà nínú ayé náà. If these incidents are happening, are we children of God not yet? Torí ẹ̀ ni Ọlọ́run ṣe rán ọ̀rọ̀ yìí sí wa láti tù wá nínú. That is why the Lord has sent this word to Lábẹ́ comfort gbogbo us. tó ń ṣẹlẹ̀ yìí, That under the circumstances Ọlọ́run of what lé is going ààbò on, wa God is our àti refuge agbára wa and strength, lọ́wọ́lọ́wọ́ our ever ìrànlọ́wọ́ present ní ìgbà help ìpọ́njú. in time of need. Lábẹ́ àkóso ohun tá à ń là kọjá yìí, Under the circumstance of what is going àjàkálẹ̀ on, àrùn tó ń rìn káàkiri. the pestilence moving around. Ṣé bóun náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀? He was the one who said in his Ó word, dẹ̀ bu ọlá fún ọ̀rọ̀ rẹ̀ ju orúkọ rẹ̀ lọ. and he honor his word more than his name. Ó lágbára lórí àjàkálẹ̀ àrùn He yìí. has power over this disease. Ó ní agbára lórí àrùn gbogbo. He has power over every disease. Òun ló sọ pé nítòótọ́ òun ó gbà wá nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ He says, surely he shall deliver us from the snare of the àti fowler nínú àjàkálẹ̀ àrùn búburú. and from the noisome Psalm pestilence. 91 verse 3 nìyẹn o. That's Psalm Ó 91 ní verse 3. nítòótọ́ He says, surely òun ó gbà ọ́ he shall deliver nínú thee ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ from the snare of the àti fowler nínú àjàkálẹ̀ àrùn búburú. and from the noisome Torí ẹ̀ ló ṣe pestilence. wá sọ pé òun Ọlọ́run ní ìrànlọ́wọ́ nígbà ìpọ́njú And that was why he lọ́wọ́lọ́wọ́. said, he is your help, ever present help in that Ẹ má moment. jẹ́ kí ọkàn wa kó di omi Do not let your heart nírú melt. àkókò báyìí. In such a time Ẹ as jẹ́ á this, fi Ọlọ́run ṣe ààbò wa let us make God our àti refuge agbára wa. and our strength. Dáfídì wípé nítorí náà àwa kì yóò bẹ̀rù David says, so therefore we will not be bí afraid. a tilẹ̀ ṣí ayé nìdí. Though the earth be Ó moved, dàbẹ̀ nípa tí ń ṣí ayé nìdí báyìí it looks as though the earth pẹ̀lú àwọn is ìṣẹ̀lẹ̀ being tó ń removed ṣẹlẹ̀. with what is happening. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run Bíbélì wípé a kì yóò bẹ̀rù. As a child of God, the Bible says we will not fear. A kì yóò bẹ̀rù. We will not fear. Ọ̀rọ̀ Ọlọ́run yìí ń tù wá nínú. This word of God is comforting us. Ẹsẹ̀ kejì ọ̀rọ̀ Ọlọ́run yẹn sọ fún wa pé The second verse says, ẹsẹ̀ keje the seventh ó ní verse Olúwa àwọn ọmọ ogun wà pẹ̀lú says, wa. it says, the Lord of hosts is with Ọlọ́run us. Jacob lé ààbò wa. The God of Jacob is our refuge. Ọ̀rọ̀ yìí ó yẹ kó o ní ní ọkàn rẹ. You need to have this word Kó o in your máa heart. sọ ní ìgbà gbogbo. And you confess it at all times. Ohunkóhun tóhùn kó ṣẹlẹ̀ That no matter what may happen lórílẹ̀‐èdè tàbí ní àgbáyé, in the nation and all over the Ọlọ́run world, àwọn ọmọ ogun wà pẹ̀lú mi. the God of hosts is with Ọlọ́run me. Jacob lé ààbò mi. The God of Jacob Ó is wà my pẹ̀lú refuge. àwọn ọmọ mi. He is with my Òun children. lé ààbò àwọn ọmọ mi. He is the refuge of my Ọ̀rọ̀ children. Ọlọ́run dúró títí láé. The word of God standeth sure Ọlọ́run kì í forever. sì bà májẹ̀mú rẹ̀ jẹ́ bí àwa ènìyàn. And God doesn't break his covenant like we Òun ló human. ṣèlérí He has promised. yóò sì mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. And he will bring this word to Ká pass. tó lọ gbàdúrà, Before we go to pray, verse 11 yẹn àti verse 7 yẹn mo fẹ́ ká wò I dáadáa. want us to look critically into the 7th verse and the Ẹsẹ̀ 11th keje verse. yẹn ní Olúwa àwọn ọmọ ogun wà pẹ̀lú wa. Verse 7 said, the Lord of hosts is with Ọlọ́run us. Jacob lé ààbò wa. The God of Jacob is our refuge. Ẹsẹ̀ kọkànlá wípé Olúwa àwọn ọmọ ogun wà Verse pẹ̀lú 11 wa. says, the Lord of hosts is with us. Ọlọ́run Jacob The God of lé ààbò Jacob wa. is our refuge. Ẹ̀ẹ̀mejì ni ọ̀rọ̀ yẹn jáde. That word came forth Ó ń twice. fìdí rẹ̀ múlẹ̀ pé Ọlọ́run wa jẹ́ Ọlọ́run ààbò. It is establishing the fact that God is a God of Ó jẹ́ refuge. Ọlọ́run alágbára. He is a mighty Kò God. ní fi wá sílẹ̀ nínú ìdààmú. He will not leave us in trouble. Kò ní fi wá sílẹ̀ nínú àjàkálẹ̀ He àrùn will not leave búburú us yìí. in this evil pestilence. Ohun tá a kàn nílò láti ṣe ni pé ká jọ̀wọ́ ara wa fún. All that we need to do is to Tó bá ní surrender our life. ẹ̀ṣẹ̀ kan tá à ń dá ká fi sílẹ̀. If there's any sin we are committing with Ọlọ́run yẹn forsake yóò it. sì ṣe ààbò yẹn lórí And ẹbí that wa. God will be our refuge in our Bẹ́ẹ̀ ló family. dẹ̀ ṣe máa rí o. And so shall it be. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. A fẹ́ lọ gbàdúrà nìyẹn. We want to pray. A fẹ́ lọ sọ àsọtẹ́lẹ̀ sí oṣù kẹrin. We want to prophesy to the month of A ti April. dúpẹ́ lọ́wọ́ rẹ̀. We have given thanks À to ń Him. wọnú àdúrà lọ We are nìyẹn. going into prayers A now. ó pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Call the name of Jesus once. Ọlọ́run ààbò God of refuge àti agbára mi and my strength. lóṣù kẹrin yìí. In this month of April, Olúwa ṣe ààbò tó dájú lórí mi Lord, be a sure àti refuge over lórí my life èmi àti ẹbí mi. and my family. Óyá àdúrà Open your mouth and pray. orúkọ Jésù. In the name of Bàbá Jesus, mi o. my Father. Ọlọ́run ààbò, Ọlọ́run agbára. Oh God of refuge
feet ṣe and ààbò strength. tó dájú lórí èmi àti ẹbí mi. Be a sure protection over oṣù my kẹrin family. yìí, This month of April. Olúwa ṣe ààbò. Lord, be a sure Olúwa ṣe protection. ààbò. Be a sure protection. Ẹ gbàdúrà. Pray. Olúwa ṣe ààbò lórí Lord, èmi be a àti sure ẹbí mi. protection over my family. Ṣe ààbò tó dájú. Be a sure Ṣe protection. ààbò tó dájú. Be a sure protection. Ṣe ààbò tó dájú. Be a sure protection. Gbọ́ àdúrà. Yeah, pray. Jésù Olúwa wa. In Jesus' name we are prayed. Ẹ pe orúkọ Jésù ní ìgbà Call the mẹ́ta. name of Jesus 3 times. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ research tó ń ṣe gbogbo ẹ̀ wọ́n láwọn tí ń rí ojútùú sí àìsàn yìí. Those who carry out research says they're already getting solution to this Bírọ̀ ni virus. bóòtọ́ ni àìsàn ẹ̀ ṣì wà ń gbòòrò. Be it a lie or not, the Ṣùgbọ́n bẹ́ẹ̀ kí wọ́n virus is still sọ fún out Ọlọ́run. there. I want you to tell God, Olúwa Lord, ní àkókò àjàkálẹ̀ àrùn yìí in this time of má jẹ́ pestilence, kí n sọ ẹ̀mí mi nù. do not let me lose my Má life. jẹ́ kí àwọn ọmọ mi ó sọ ẹ̀mí wọn Don't nù. let my children lose Ó their yẹ lives. ẹjẹ́ àgbàdúrà. Open your mouth and pray. Orúkọ Jésù. In the name of Jesus. Orúkọ Jésù. In the name of Jesus. Orúkọ In the Jésù. name of Jesus. Bàbá mi o. My Father, Olúwa. Lord, Ní àkókò àjàkálẹ̀ àrùn in this yìí. time of pestilence, Olúwa. Lord, Má jẹ́ sọ ẹ̀mí mi nù. don't let me lose my Má life. jẹ́ kí àwọn ọmọ mi sọ ẹ̀mí Do wọn not let nù. my children lose their Oya lives. oya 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 Yes, yes, gbàdúrà. yes, pray, pray, pray. Olúwa. Lord, Má jẹ́ sọ ẹ̀mí mi nù. don't let me lose my Ní life. àkókò àjàkálẹ̀ àrùn This yìí. time of Má jẹ́ kí pestilence, n sọ ẹ̀mí mi nù. don't let me lose my life. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Ní abẹ́ àkóso gbogbo tí Jóòbù là kọjá. Under these evil circumstances Job went through, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí Jóòbù ṣe iyebíye. the Lord made Joseph's life, Kò jẹ́ kí Job's life Sátánì precious. fọwọ́ kan ẹ̀mí He rẹ̀. did not permit the Ìwọ devil náà to touch his porúkọ life. Jésù ní ìgbà mẹ́ta. You should call the name of Jesus Christ 3 Wà times. ní bàbá mi o. Say, my Father, Nínú oṣù kẹrin yìí. in this month of Jẹ́ April, kí ẹ̀mí mi ṣe iyebíye lójú let rẹ̀. my life be precious before you. Jẹ́ kí ẹ̀mí àwọn ọmọ mi ó ṣe iyebíye. Let my children's life be precious. Ó yá àdúrà. Open your mouth and pray. Orúkọ Jésù. In the name of Bàbá Jesus, mi o. my Father, Olúwa. Lord, Ní oṣù kẹrin yìí. in this month of Jẹ́ kí April, ẹ̀mí mi ṣe iyebíye lójú rẹ̀. let my life be Jẹ́ kí precious ẹ̀mí before àwọn you. ọmọ mi ṣe iyebíye. Let my children's Jẹ́ life be kó ṣe precious. iyebíye. Let it be Jẹ́ precious. kí ẹ̀mí mi ṣe iyebíye. Let it be precious. Jẹ́ kí ẹ̀mí àwọn ọmọ mi ṣe iyebíye. Let my children's life be Ẹ precious. sọ fún un. Talk to him. Ẹ sọ fún un. Talk to him. Jẹ́ kí ẹ̀mí mi ó ṣe Let my iyebíye. life be precious. Jẹ́ kí ẹ̀mí àwọn ọmọ mi ó ṣe iyebíye. Let my children's Ẹ life be gbàdúrà yìí o. precious. Pray. Jẹ́ kí ẹ̀mí mi ṣe iyebíye. Let my life be precious. Jésù Olúwa wa. In Jesus' name we are praying. Tó jẹ́ mọ̀ pé àwọn ẹlòmíì kì í ṣe àjàkálẹ̀ àrùn yìí ló máa pa wọ́n. Do you know some people, it is not this pestilence that will kill them, Bí kò ṣe ìbẹ̀rù. but fear. Ìbẹ̀rù. Fear. Ẹ jẹ́ gbàdúrà. Let us pray. Ìwọ ẹ̀mí ẹ̀rù You spirit of fear, lóṣù yìí. in this month, O ò ní ráàyè nínú ayé mi. you will not be permitted. Oya in my oya life. oya gbàdúrà Open rẹ. your mouth and pray. Orúkọ In the Jésù. name of Jesus. Bàbá mi o. My Father. Ìwọ ẹ̀mí ẹ̀rù. Oh, you spirit of Gbọ́ọ̀rọ̀ fear. Olúwa. Hear the word of the Lord. O ò ní ráàyè nínú ilé You mi. will not be O permitted ò in ní my ráàyè house. nínú ayé You mi. will not be permitted in Ìwọ my life. ẹ̀mí ẹ̀rù. You spirit of fear. Gbọ́ọ̀rọ̀ Olúwa. Hear the word of the Ìwọ Lord. ẹ̀mí ẹ̀rù. You spirit of fear. Gbọ́ọ̀rọ̀ Olúwa. Hear the word of the Lord. O ò ní ríṣẹ́ ṣe You nínú will be ayé functionless mi. in my life. O ò ní ríṣẹ́ ṣe You will be functionless nínú ayé mi. in my life. Gbọ́ àdúrà. Yeah, prayer. Jésù Olúwa wa. In Jesus' name we are Láti praying. ìbẹ̀rẹ̀ ọdún yìí, Olúwa ní ká gbàdúrà kan bẹ́ẹ̀ là ń fi orin kan tẹ̀ lẹ́yìn. From the beginning of this year, the Lord gave us the prayer point. Our Orin yẹn náà mo fẹ́ kó sáré kọ. I want you to sing that song. Èyí tí àánú ń sọ ni mo mọ̀. Èyí tí àánú ń sọ ni mo fi ṣagbára. Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu o. Kí ló sọ lórí rẹ? Èyí tí àánú ń sọ ni mo mọ̀. Ó dá mi lójú. Èyí tí àánú ń sọ ni mo fi ṣagbára. Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu o. Kí ló sọ lẹ́bí rẹ? Èyí tí àánú ń sọ ni mo mọ̀. Ó dá mi lójú. Èyí tí àánú ń sọ ni mo fi ṣagbára. Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu o. Nígbà kan sí i. Èyí tí àánú ń sọ ni mo mọ̀. Ó dá mi lójú. Èyí tí àánú ń sọ ni mo fi ṣagbára. Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu o.
Olúwa bí mo ti ń rìnrìn àjò mi lọ ní oṣù kẹrin. Lord, as I embark on my journey in this month of April, Ẹ lé ìbànújẹ́ jìnnà sí mi. send sorrow far away Ẹ from lé me. mi jìnnà sí Send me ìbànújẹ́. far away from sorrow. Ó yá àdúrà. Open your mouth and pray. Orúkọ In Jésù. the name of Bàbá mi o. my Father. Olúwa bí mo ti ń rìnrìn àjò mi lọ Lord, as I embark on ní my oṣù journey kẹrin yìí. in this month of Ẹ April, lé ìbànújẹ́ jìnnà sí mi. send sorrow far Ẹ away lé from mi me. jìnnà sí Send me ìbànújẹ́. far away from Ẹ sorrow. sọ fún Tell him to. Olúwa Lord, bí mo ti ń rìnrìn àjò mi lọ as I embark on my nínú journey oṣù kẹrin yìí. in this month of Ẹ April, lé ìbànújẹ́ jìnnà sí send mi. sorrow far away Ẹ from lé me. mi jìnnà sí Send me ìbànújẹ́. far away from sorrow. Ẹ sọ̀rọ̀. Pray. Ẹ sọ̀rọ̀. Pray. Ẹ sọ̀rọ̀. Pray. Gbọ́ àdúrà Yeah, pray. Jésù Olúwa wa. In Jesus' name we are praying. Àwa ò rin oṣù yìí rí. We have not embarked on this one A before, sì lo oṣù yìí rí. and we have not used it A ó before. porúkọ Jésù We ní call ìgbà the name mẹ́ta. of Jesus 3 times. Ọ̀rọ̀ Ọlọ́run sọ níbi kan ó ní Ọlọ́run àánú mi yóò ṣáájú mi The word lọ. of God says, he said, my God of my mercy will go ahead Wà wá of me. porúkọ Jésù ní ìgbà mẹ́ta. You call the name of Jesus Wà 3 ní times. Ọlọ́run àánú mi He said, o. oh God of my Ẹ mercy, ṣáájú mi lọ sí oṣù kẹrin go yìí. ahead of me in this month of Ẹ má April. jẹ́ ń dá ìrìn àjò oṣù yìí rìn. Do not let me embark on this journey Ẹ rìn alone. pẹ̀lú mi nínú oṣù Journey yìí. with me in this Ó month. yá àdúrà. In the name of Jesus. Orúkọ Jésù. In the name of Orúkọ Jesus. In Jésù. the name of Orúkọ Jesus. Jésù. In the name of Jesus. Bàbá mi o. Ọlọ́run àánú mi o. Oh God of my Ẹ mercy, ṣáájú mi lọ nínú oṣù kẹrin yìí. go ahead of me in Ẹ this month of ṣáájú April. mi lọ. Go ahead of Ẹ me. má jẹ́ ń dá ìrìn àjò oṣù yìí. Ẹ rìn pẹ̀lú mi Olúwa. Journey with me, Lord. Ẹ má jẹ́ rìn lásán. Don't let me journey with me. Olúwa. Lord, Ẹ bá mi rìnrìn àjò oṣù yìí. journey with me. Ẹ bá mi rìnrìn àjò oṣù Journey yìí. with me. Ẹ bá mi rìnrìn àjò oṣù Journey yìí. with me this Ọlọ́run month. àánú mi o. Oh God of my Ẹ mercy, ṣáájú mi lọ. go ahead of Ẹ me. ṣáájú mi lọ. Go ahead of me. Ẹ ṣáájú mi lọ. Go ahead of me. Jésù Olúwa wa. In Jesus' name we Ẹ pray. pe Jésù ní ìgbà mẹ́ta. Call on Jesus 3 Bíbélì times. wípé ẹ máa ra ìgbà The padà. Bible says, redeem him back Torí the days. búburú lé àwọn ọjọ́. Because the days are Ẹ filled pe with evil. Jésù nígbà mẹ́ta. Call Jesus 3 times. Ọlọ́run gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ibi tó Lord, wà nínú oṣù kẹrin. every evil incident in the month of Olúwa April, má jò yálé Lord, do mi. not let it Ẹ locate my fi tara house. sọ ní Open àdúrà. your mouth and pray. Orúkọ Jésù. In the name of Orúkọ Jesus. Jésù. In the name of Orúkọ Jesus. In the Jésù. name of Jesus. Bàbá mi My o. Father, Olúwa Lord, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ibi every evil tó wà incident nínú oṣù kẹrin in the yìí. month of April, Olúwa Lord, má jò yálé mi. don't let it be for Má me. jò yálé mi. Má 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 jò yálé mi. Ẹ sọ̀rọ̀. Pray. Ẹ sọ̀rọ̀. Pray. Ẹ sọ̀rọ̀. Pray. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Bí a ti ń sọ pé àwọn ìṣẹ̀lẹ̀ ibi wà nínú oṣù yìí. As we say that there are evil incidents Bẹ́ẹ̀ in this month, náà ni àwọn ìṣẹ̀lẹ̀ ayọ̀ wà nínú ẹ̀ so also dáadáa. there are joyful incidents. Lálẹ́ yìí màmá kan pè mí láti United Kingdom. This evening, a woman called me from the United Kingdom. Àtijọ́ ń gbàdúrà fún ọmọ wọn lórí ọ̀rọ̀ ìwé ìgbélu rẹ̀. We have been praying for our child together concerning the Lálẹ́ yìí ni residential wọ́n pè permit. mí pé ó mà ti rí mail pé wọ́n fún un ní ọdún mẹ́wàá. He called me this Ní evening ìlú that Amẹ́ríkà lọmọ the yẹn wà. child has gotten 10 years. Ẹ ní àkókò coronavirus yìí náà ni Even in this coronavirus period, òun gba lẹ́tà. he received his Ó letter. gba lẹ́tà ayọ̀. Our child received the Ẹ pé letter. Jésù ní ìgbà kan tó. Call on Jesus. Wà ní bàbá mi o. Say, my Father, Àwọn ìṣẹ̀lẹ̀ ayọ̀. joyful incidents. Ìṣẹ̀lẹ̀ tó mú ayọ̀ wọnú ayé Incident ènìyàn. that brings joy to a man's Àwọn life. ìròyìn ayọ̀ Good news tó wà nínú oṣù kẹrin. that are in this month. Olúwa jẹ́ ó tẹ̀ mí lọ́wọ́. Lord, let's Ó look yẹ at gbàdúrà. In the name of Jesus. Orúkọ Jésù. In the name of Bàbá mi o. My Father, Àwọn ìṣẹ̀lẹ̀ ayọ̀. joyful incidents. Àwọn ìṣẹ̀lẹ̀ tó múnú ẹni dùn. Incident that Àwọn makes one ìròyìn joyful. ayọ̀. Olúwa tó wà nínú oṣù yìí. That is in this month. Jẹ́ ó tẹ̀ mí lọ́wọ́. Let it locate me. Jẹ́ ó tẹ̀ mí lọ́wọ́. Let it locate me. Jẹ́ ó tẹ̀ mí lọ́wọ́. Let it locate me. Jẹ́ ó tẹ̀ mí lọ́wọ́. Let it locate me. Jẹ́ ó tẹ̀ mí lọ́wọ́. Let it locate me. Jẹ́ ó tẹ̀ mí lọ́wọ́. Let it locate me. Jẹ́ ó tẹ̀ mí Let lọ́wọ́. it locate me. Ẹ bá Olúwa sọ. Talk to God. Ẹ sọ fún Talk to him. àwọn ìṣẹ̀lẹ̀ ayọ̀ Joyful tó wà incidents. nínú ọdún yìí. In this month. Olúwa rán sọ́dọ̀ mi. Lord, send it to me. Olúwa rán sọ́dọ̀ mi. Lord, send it to me. Olúwa rán sọ́dọ̀ Lord, mi. send it to me. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Jésù Olúwa wa. In Jesus' name we Mo pray. sọ tẹ́lẹ̀ sí ayé rẹ̀ wọ́n tó ṣàmì I mẹ́ta yìí. prophesy to your life to you that can say 3 Àwọn amen. ìṣẹ̀lẹ̀ ayọ̀ tó múnú ẹni dùn. Joyful incident that makes one happy. Àwọn ìròyìn ayọ̀ tó ti ń dúró dè tipẹ́. Good news you have been long time Àwọn ìròyìn expecting. ayọ̀ tó wà nínú oṣù kẹrin. Good news in this month of Lórúkọ April. Olúwa ó máa tẹ̀ ọ́ In the name of the Lord, lọ́wọ́. it shall locate you. Amen. Amen. Àmì mẹ́ta ló máa ṣe, mo ló máa tẹ̀ ọ́ lọ́wọ́ Amen. bẹ́ẹ̀. Amen. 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 In Jesus' name. Ẹ pé
Jésù lẹ́ẹ̀kan tó. Call on Jesus once. Olúwa Lord, nínú oṣù kẹrin. in this month of Ẹni April, bá múra láti fogun jà mí. anyone preparing to wage war against Olúwa me, jẹ́ ó bá ogun lọ. let the person go in battle. Ó yá In àdúrà. the name of Jesus. Orúkọ In Jésù. the name of Jesus. Bàbá mi o. My Father, Olúwa nínú oṣù kẹrin. in this month of Ẹni April, tó bá múra anyone who láti fogun jà mí. to wage war against me, Olúwa jẹ́ ó gbógun lọ. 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 Jẹ́ kó bá ogun lọ. Jẹ́ kó bá ogun lọ. Jẹ́ kó bá ogun lọ. Ẹ sọ̀rọ̀. pray. Jẹ́ ó gbógun lọ. Let the person go in battle. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Wàá gbá orí rẹ mú You're pẹ̀lú ọwọ́ going rẹ to hold méjèèjì. your head with your two. Ó ní àsọtẹ́lẹ̀ yìí ló máa kọ. You sing this prophetic song. Orí mi gbọ́, ẹlẹ́dàá mi gbọ́ o. Orí mi gbọ́, ẹlẹ́dàá mi gbọ́ o. Báyé bá fi bọ̀dé lọ o, má máa gbà. Orí mi gbọ́, ẹlẹ́dàá mi gbọ́ o. Orí mi gbọ́, ẹlẹ́dàá mi gbọ́ o. Báyé bá fi bọ̀dé lọ o, má máa gbà. Mo máa kọ́ ẹ lẹ́ẹ̀kan sí i. I'll teach you once again. Orí mi gbọ́, ẹlẹ́dàá mi gbọ́ o. Orí mi gbọ́, ẹlẹ́dàá mi gbọ́ o. Báyé bá fi bọ̀dé lọ o, má máa gbà ó yá. Orí mi gbọ́, ẹlẹ́dàá mi gbọ́ o. Orí mi gbọ́, ẹlẹ́dàá mi gbọ́ o. Báyé bá fi bọ̀dé lọ o, má máa gbà. Orí mi gbọ́, ẹlẹ́dàá mi gbọ́ o. Orí mi gbọ́, ẹlẹ́dàá mi gbọ́ o. Báyé bá fi bọ̀dé lọ o, má máa gbà ó yá. Orí mi gbọ́, ẹlẹ́dàá mi gbọ́ o. Orí mi gbọ́, Ẹlẹ́dàá mi gbọ́ o. Báyé bá fi bọ̀dé lọ o, má máa gbà. Tí bá ti wá ń kọ́ nìyẹn lọ, a máa dá mi lóhùn pé kì í ṣe tèmi. Ìbọ̀dé àwọn àjẹ́. kì í ṣe tèmi. Ìbọ̀dé àwọn oṣó. Kì í ṣe tèmi. Ìbọ̀dé àìsàn tó já sí ikú. Kì í ṣe tèmi. Gbọ́ orí mi gbọ́. Ẹlẹ́dàá mi gbọ́ o. Orí mi gbọ́. Ẹlẹ́dàá mi gbọ́ o. Báyé bá fi bọ̀dé lọ o, má máa gbà. Amen. Amen. Ìwọ orí mi gbọ́ ọ̀rọ̀ Olúwa. You, my head, hear the word Nínú of God. oṣù kẹrin yìí, In this month of o ò April, ní gbàbọ̀dé ikú you òjijì. will not be bewitched of Oya something. oya oya àdúrà. Open your mouth and pray. Orúkọ Jésù. In the name of Jesus. Bàbá mi o. My Father. Orí mi gbọ́ ọ̀rọ̀ Olúwa. O ò ní gbàbọ̀dé ikú òjijì. Nínú oṣù kẹrin yìí, o ò ní gbàbọ̀dé ikú òjijì. Oya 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 sọ̀rọ̀. Orí mi gbọ́ ọ̀rọ̀ Olúwa. O ò ní gbàbọ̀dé ikú òjijì. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. In Jesus' name we O pray. máa tún àdúrà yẹn gbà. You will repeat the prayer. O again. tí ì gbọ́ rí. You have not heard it Wá before. nígbà tí mọ́tò yẹn máa lásídẹ̀ǹtì. They will say by the time that vehicle Òun had nìkan ló accident, máa kú níbẹ̀. the other person was the only one who died. Nígbà tí ìbọn yẹn ń bọ̀ When the stray bullet was láàrin coming, gbogbo àwọn tó wà ń bẹ òun nìkan mà níbọn in yẹn the bá midst a. of multitude, he was the only one Wá that ní got gbogbo knocked èèyàn down. ló dẹ̀ ti kọjá ń bí nǹkan kò ṣẹlẹ̀. Everyone passed through this Ó place. sì Nothing happened. jẹ́gbà tó ń kọjá ń Why bẹ̀. was it when that Ẹ fellow passed? kígbe Shout. ìwọ orí mi gbọ́ ọ̀rọ̀ You, my Olúwa head, hear the voice of the nínú Lord. oṣù kẹrin In this month of o ò April, ní gbàbọ̀dé kú you òjijì. shall not be bewitched of Orí something ẹ̀yin else. ọmọ mi My children's mo heard. bá a sọ̀rọ̀ kó gbọ́ ọ̀rọ̀ Olúwa I speak to it to kò hear the ní word of the Lord. gbàbọ̀dé kú He òjijì. shall not be bewitched Ẹ of jẹ́ á something else. gbàdúrà Open your mouth and pray. orúkọ Jésù. In the name of Jesus. Bàbá mi o. My Father. Orí mi o. My head. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Hear the word of the Lord. O ò ní gbàbọ̀dé kú òjijì. You shall not be bewitched of Báyé something bá else. fi bọ̀dé kú òjijì lọ. If the O one that gbọ́dọ̀ they give gbà. you bewitchment, O gbọ́dọ̀ you gbà. must not receive it. Ẹ̀yin ọmọ mi ẹ gbọ́dọ̀ My Olúwa. children, hear the word of the Lord. Ẹ ò ní gbàbọ̀dé kú òjijì. You shall not be bewitched of Gbọ́ something else. àdúrà Yeah, Jésù Olúwa wa. In Jesus' name we have prayed.
ó ní Ọlọ́run Jacob lé ààbò wa. The God of Jacob Ẹsẹ̀ is kẹjọ our ó ní ẹ wá wo àwọn iṣẹ́ Olúwa. Verse 8 says, come and see the Irú goodness ahoro of tó God, ṣe ní ayé. the desolations Ó he has mú made in the ọ̀tẹ̀ earth. tán dé òpin ayé. Maketh war to cease unto the ends of the earth. Ó mú ọ̀tẹ̀ tán dé òpin ayé. He maketh war to cease. Bẹ́ẹ̀ náà ni àjàkálẹ̀ àrùn yìí máa dópin. So also will this pestilence come to an end. Ṣùgbọ́n àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó bá dópin. Some incidents will happen after it ends. Mo fẹ́ kó gbàdúrà. I want you to pray. Olúwa lẹ́yìn àìsàn àjàkálẹ̀ àrùn yìí. Lord, after this sickness, this Nígbà tó pestilence, bá ti wá sí when ìdánudúró. it comes to an end, Má jẹ́ n ṣòfò dúkìá. do not let me lose my Má property. jẹ́ n pàdánù iṣẹ́ mi. Do not let me lose my job. Má jẹ́ n pàdánù rere tí Do mo not let ní. me lose the good Ó things yẹ I have. gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. In the name of Bàbá mi o. my Father, Olúwa. Lord, Lẹ́yìn wàhálà àjàkálẹ̀ àrùn after yìí. this Má pestilence, jẹ́ n pàdánù ẹ̀mí mi. do not let me lose Má my jẹ́ n life. pàdánù ohun mèremère tí Do mo not ní. let me lose the Má wondrous jẹ́ n things I have. pàdánù iṣẹ́ mi. Do not let me lose my Má job. jẹ́ n pàdánù dúkìá mi. Do not let me lose my Ó yá property. bá Ọlọ́run sọ̀rọ̀. Talk to God. Má jẹ́ n gbélé mi tà lójijì. Do not let me sell my house. Má jẹ́ kébi ó pa mí. Do not let me go on Ẹ debt. sọ̀rọ̀. Talk to God. Ẹ sọ̀rọ̀. Talk to God. Jésù Olúwa wa. In Jesus' name we are Mo praying. fẹ́ kí iyì rẹ̀ ó ṣí. I want your understanding to me. Already the economy is so bad now. Tamanika wo báyìí ètò ọjà orílẹ̀-èdè wa ti Ètò ọrọ̀ wálẹ̀ ajé báyìí. ní gbogbo àgbáyé ti dorí kodò báyìí. The economy all over the world has turned upside down. A sì máa rí i nígbà tí gbogbo ẹ̀ bá dáwọ́ dúró tán oríṣiríṣi ìpinnu ni wọ́n á máa ṣe nílé iṣẹ́. And we'll see when everything die down, you will see all sort of decisions will be Wà taken. kígbe This is Olúwa what? lẹ́yìn àjàkálẹ̀ àrùn yìí tó bá dáwọ́ dúró. Lord, after the end of this pestilence, Má jẹ́ kí iṣẹ́ mi ó dúró. do not let my job stop. Má jẹ́ n sọ iṣẹ́ mi nù. Do not let me lose my job. Má jẹ́ n sọ dúkìá mi Do nù. not let me lose my Má property. jẹ́ n tọ ohun ìní mi jẹun. Do not let me sell my property Àdúrà. twice. Open your mouth and pray. In the name of Jesus. My Father, after all this pestilence, Lẹ́yìn tí àjàkálẹ̀ àrùn yìí bá dáwọ́ dúró. once this Má jẹ́ pestilence, kí iṣẹ́ mi ó dúró. don't let my Má job jẹ́ kí stop. iṣẹ́ mi ó dúró. Don't let my Má appointment jẹ́ kí iṣẹ́ mi ó stop. dúró. Don't let my job stop. Má jẹ́ n ta dúkìá mi Don't let me sell jẹun. my property Ẹ twice. sọ̀rọ̀. Pray. Ẹ sọ̀rọ̀. Pray. Ẹ sọ̀rọ̀. Pray. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Bíbélì sọ ó ní àwa la ó jẹ ọrọ̀ kèfèrí. The Bible says we shall reap the riches of the Wà Gentiles. ní bàbá mi o. You say, my Father, Lẹ́yìn ìgbà tí àjàkálẹ̀ àrùn yìí bá dáwọ́ dúró tán. after the end of this pestilence, Sọ mí di ọlọ́rọ̀ orílẹ̀-èdè. make me the owner of the Ìwọ wealth of àkókò nations. náà kò sọ mí di ọlọ́rọ̀ orílẹ̀-èdè. Use that period to make me a Ó wealthy yá one of nations. gbàdúrà. Open your mouth and Orúkọ pray. Jésù. In the name of Jesus. Bàbá mi o. My Father, Olúwa. Lord. Lẹ́yìn ìgbà tí rògbòdìyàn àjàkálẹ̀ àrùn yìí bá dáwọ́ dúró. at the end of this pestilence, Ẹ sọ mí di ọlọ́rọ̀ orílẹ̀-èdè. make me a Ní wealthy one of agbègbè tí nations. mo wà. In my Ẹ fàyè jurisdiction. gbà mí ju bẹ́ẹ̀ lọ. Oh, permit me more. Ẹ sọ̀rọ̀. Pray. Ẹ sọ̀rọ̀. Pray. Ẹ sọ̀rọ̀. Pray. Ẹ sọ̀rọ̀. Pray. Sọ mí di ńlá. Expand my territory. Jésù Olúwa wa. In Jesus' name we Mo pray. fẹ́ pe àdúrà mẹ́rin sí i. I want to call for more prayers. Wàá wá sọ fún You Ọlọ́run. will tell it to God now. Olúwa nírú àkókò báyìí. Lord, in such a time as Ẹ this, tún pẹpẹ àdúrà mi ṣe. repair my prayer altar. Ẹ tún pẹpẹ àdúrà mi ṣe. Repair my prayer altar. Ẹ má jẹ́ kéṣù àti ẹ̀ṣẹ̀ ráàyè nú ayé mi mọ́. Don't let Satan and sin have way in my Ó life. yá àdúrà. In the name of Jesus. Orúkọ Jésù. In the name of Jesus. Bàbá mi o. My Father. Olúwa nírú àkókò báyìí. Lord, in such a Ẹ time tún as pẹpẹ this, àdúrà mi ṣe. repair my prayer Ẹ altar. tún pẹpẹ àdúrà mi ṣe. Ẹ má jẹ́ kí èṣù àti ẹ̀ṣẹ̀ ráàyè nú ayé mi Don't mọ́. permit Satan and sin Ó in my yá, ó life. yá, ó yá, ó yá, ó yá, Yes, ó yes, yá. yes, yes, yes. Ẹ tún ilé mi ṣe. Repair my Ẹ tún household. ìgbéyàwó mi ṣe. Repair my marriage. Ó yá sọ̀rọ̀. Pray. Sọ̀rọ̀. Pray. Ẹ lo àkókò yìí. Use this period. Kẹ́ẹ̀fì tún pẹpẹ àdúrà mi ṣe. To repair my prayer altar. Ìbáṣepọ̀ tó wà láàrin èmi àti My Ọlọ́run. relationship between Olúwa God. fi tún ṣe. Our repair. Olúwa fi tún ṣe. Repair, Lord. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Àwa sọ fún Ọlọ́run Olúwa sọ mí diná. You will tell God now, Lord, turn me to fire. Lo àkókò yìí kó o fi sọ mí diná. Turn me to fire this season. Kí àìsàn má ṣe ráàyè nínú àgọ́ ara mi. Now to permit sickness in my Kí body. òkùnkùn má ṣe ríṣẹ́ ṣe lójú àlá mi mọ́. Darkness not to be able to walk in my Olúwa life. sọ mí diná. Lord, turn me to Ó fire. yá àdúrà. In the name of Jesus. Orúkọ Jésù. In the name of
of Jesus. Bàbá mi o. My Father. Olúwa lo àkókò yìí. Lord, use this Kó period fi sọ mí di to náà. turn me to fire. Sọ mí di náà. Turn me to fire. Kí èṣù ẹ̀ṣẹ̀ má ṣe ráàyè ní ayé mi Do not mọ́. permit sin and sin. Kí òkùnkùn má ṣe ráàyè lójú àlá mi. Darkness not to permit Ó them. yá gbàdúrà. Pray. Ó yá gbàdúrà. Pray. Olúwa sọ mí di Turn me náà. to fire. Jésù Olúwa wa. In Jesus' name we Sáré pray. kọrin. Sing this song. Olúwa sọ mí di iná. Iná tí ń jó ní run níwájú ogun èṣù tó ń dọdẹ ayé mi. Ó yá. Olúwa sọ mí di iná. Iná tí ń jó ní run níwájú ogun èṣù tó ń dọdẹ ayé mi. Olúwa sọ mí di iná. Iná tí ń jó ní run níwájú ogun èṣù tó ń dọdẹ ayé mi. Ó yá ó yá. Olúwa sọ mí di iná. Iná tí ń jó mi run níwájú ogun èṣù tó ń dọdẹ ayé mi. Olúwa sọ mí di iná. Iná tí ń jó mi run níwájú ogun èṣù tó ń dọdẹ ayé mi. Ó yá sọ bẹ́ẹ̀. Olúwa sọ mí di iná. Iná tí ń jó mi run níwájú ogun èṣù tó ń dọdẹ ayé mi. Ó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí i. You are going to repeat the prayer once again. Olúwa lo àkókò yìí kó o fi sọ mí di náà. Lord, use this period to turn me to Iná fire. tí òkùnkùn lágbára lórí Fire rẹ̀. that darkness can overpower. Dá iná agbára tuntun sínú mi. Release fresh fire into me. Tó bá dé ìkórìtà kan, a máa When you pariwo. get to heaven, you shout. Olúwa dá iná Lord, set sínú fire mi. inside Dá me. iná, Fire. dá iná, Fire. dá iná. Set. Ó yá àdúrà. Open your mouth and Orúkọ In Jésù. the name of Jesus. Bàbá mi o. My Father. Olúwa lo àkókò yìí Lord, use this kó o period fi dá iná to tuntun sínú mi. rekindle Dá fresh iná fire in tuntun me. sínú mi. Set your Olúwa fire in me. dá iná. Olúwa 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 dá iná. Jésù Olúwa wa. Jesus, Ó máa we pray. tún àdúrà yẹn gbà You for the are last going time. to repeat that prayer for it. Sáré kọrin. Sing this song. Má gbàgbára o, má gbàgbára. Má gbàgbára o, má gbàgbára. Ayé má bà tèmi jẹ́ o, má gbàgbára. Ó yá. Má gbàgbára o, má gbàgbára. Olúwa. Má gbàgbára o, má gbàgbára. Ayé má bà tèmi jẹ́ o, má gbàgbára. Mo wí pé má gbàgbára o, má gbàgbára. Má gbàgbára o, má gbàgbára. Ọ̀tá má bà tèmi jẹ́ o, má gbàgbára. Ó yá. Má gbàgbára o, má gbàgbára. Má gbàgbára. O, má gbàgbára. Káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára. Ó yá káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára. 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 Olúwa, Olúwa, agbára iná, ẹ̀mí mímọ́, Olúwa, agbára iná, Olúwa, óyá óyá, ó sọ̀rọ̀, iná dà, agbára dà, óyá gbàgbára, óyá gbàgbára, óyá gbàgbára, óyá gbàgbára. Ayé má bà tèmi jẹ́ o, má gbàgbára. Olúwa agbára tí mo nílò láti rìnrìn àjò oṣù kẹrin láì farapa. So the power Rabo needs to sekete turn me ribo the month of every samaria. injury. Rabo sakatanda ribo sotoria. Wà kígbe. You will cry out. Agbára tí mo nílò The power I need láti rin ìrìn àjò oṣù kẹrin. to journey the month of Láì April farapa. without sustaining Bàbá wa injury. ti- ó yá, You wọnú will mi, shout. wọnú mi, Enter, wọnú mi, enter wọnú. me, Ó enter yá me. àdúrà. Open your mouth and pray. Orúkọ Jésù. In the name of Bàbá Jesus. mi o. My Father. Agbára tí mo power I nílò need. láti rin ìrìn àjò oṣù Journey kẹrin. the month of Láì April. farapa. Without Ó yá sustaining wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi. Agbára wọnú mi, agbára wọnú mi, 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 wọnú mi. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Kó tó wá lọ sọ àsọtẹ́lẹ̀ sí oṣù yìí, Olúwa ní ká gbàdúrà kan ní January. Before you prophesy to this one, the Lord Mo told us dẹ̀ to ń pray tẹnu prayer mọ́ in àdúrà January. yẹn. And I laid much Mo more fẹ́ kó o emphasis tún on it. àdúrà yẹn I gbà want you báyìí. to repeat the prayer like Bí this. mo ti sọ fún wa, ó máa gbàdúrà yẹn tọ́dún yẹn á fi parí ni. Like I told us, you pray throughout the year. Olúwa nínú ọdún yìí, Lord, in this year, má jẹ́ kí n rìn nínú òkùnkùn. do not let me walk in Ó darkness. yá sọ di àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Olúwa nínú ọdún yìí, má jẹ́ kí n rìn nínú òkùnkùn. Má jẹ́ rìn nínú òkùnkùn. Olúwa nínú ọdún yìí, àtèmi àti ìdílé mi
má jẹ́ rìn nínú òkùnkùn lórí gbogbo àdáwọ́lé mi má jẹ́ rìn nínú òkùnkùn má jẹ́ rìn nínú òkùnkùn má jẹ́ rìn nínú òkùnkùn ó yọ sọ fún mi má jẹ́ rìn nínú òkùnkùn lórí gbogbo àdáwọ́lé mi On all my endeavors. olúwa má jẹ́ rìn nínú òkùnkùn Lord, don't let me walk in darkness. Jésù olúwa wa In Jesus' name we pray. wà wá gbé oṣù kẹrin yẹn dání nínú ẹ̀mí báyìí You carry the month of April on your hands wà in wá the realm bẹ̀rẹ̀ of the sí Spirit sọ àsọtẹ́lẹ̀ and begin to prophesy. má gbàgbé pé àkọlé àdúrà wa ni ọlọ́run ní ààbò àti agbára wa Don't forget the topic of our prayer is God is our níbẹ̀ refuge ló and ti strength. bẹ̀rẹ̀ àdúrà yẹn That is where you will start. wà ní mo sọ tẹ́lẹ̀ You say, I prophesy mo pàṣẹ and decree lóṣù kẹrin yìí in this month ọlọ́run of yóò April, jẹ́ ààbò mi the Lord shall be yóò my jẹ́ agbára mi refuge and my ìwọ strength. oṣù kẹrin You month of April, oṣù àánú mi ló máa jẹ́ you shall be my month of oṣù mercy. ìrànlọ́wọ́ mi You shall be my month of help. oṣù tí mi ò ní sọ ẹ̀mí mi nù You shall be the month I will not oṣù lose tí mine. màá rí àánú gbà The month I will receive. bọ́lá bá ṣe fi ọ̀rọ̀ ẹ sí ẹlẹ́nu wàá bẹ̀rẹ̀ sí ní As sọ God gives you utterance, you begin to ó speak. yá àdúrà orúkọ Jésù In the name of Jesus. bàbá mi ò My Father. ìwọ oṣù kẹrin bọ́ọ̀rọ̀ olúwa Let the word of the Lord. oṣù àánú mi ló máa jẹ́ Shall become my month oṣù of mercy. ààbò mi ló máa jẹ́ Become my month of oṣù tí protection. ọlọ́run yóò ti dáàbò bò mí Shall become the oṣù month tí the Lord ọlọ́run will yóò protect. ti ṣe agbára mi lóṣù yìí mi ò ní sọmọ nù I will not lose my lóṣù job. yìí In this month, mi ò ní sọ sẹ́mi I nù will not lose my job. lóṣù yìí màá rí àánú gbà lóṣù yìí màá rí bá ti ṣe lóṣù yìí màá rọ́nà gbégbà máa dúpẹ́ torí kò ti gbọ́ Appreciate it because máa you dúpẹ́ have torí kò ti ṣe Appreciate it because you have done. Jésù olúwa wa In Jesus' name we pray. Jésù Kristi olúwa wa In Jesus' tẹ name ọwọ́ we pray. méjèèjì bí ẹni tó fẹ́ gba ẹ̀bùn kó máa ṣe Put àmì your two hands as though you want to receive a gift and say amen. ní orúkọ Jésù In the name of Jesus. In ní orúkọ ńlá ti Jésù Kristi the mighty name of Jesus Christ. ọba àwọn ọba King of kings, agbé ọ̀gá we exalt you. a yìn ọ́ lógo torí pé o pa wá mọ́ We glorify you because you kept o us. dá wa sí You preserved o us. jẹ́ kí ẹ̀mí wa ó sọnù sí oṣù kẹta Did not cause our lives to be lost in the month of o March. jẹ́ kí ẹ̀mí àwọn ọmọ wa ó sọnù Did not cause the soul of our children to be àwọn lost in the ọpẹ́ wa lónìí Olúwa tẹ́wọ́ gba ọpẹ́ wa We come with thanksgiving, Lord, ó accept ní our Ọlọ́run lé ààbò wa thanks. Says God is our àti refuge agbára and strength. lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ Ever present ní help ìgbà ìpọ́njú in time of need. Olúwa ti wà ní ìgbà ìpọ́njú ní gbogbo àgbáyé Lord, we are in the time of need in all the world. Olúwa máa ṣe ààbò wa Lord, be our refuge. ṣàmì dáadáa Olúwa máa ṣe ààbò wa Lord, be our refuge. máa ṣe agbára wa Lord, be our bí strength. o ti rìnrìn rẹ lọ ní oṣù kẹrin As you embark on your journey this month, ẹ̀rù ò ní bà ọ́ you shall not be terrified. orí rẹ ò ní sùn nínú àgbàrá ẹ̀jẹ̀ Your head shall not sleep in the pool of gbogbo blood. ogun tó lè dúró dè ọ́ ní oṣù kẹrin yìí Any battle that might wait for you in this month of irú April, ogun bẹ́ẹ̀ such battle, Olúwa rìn kọjá lórí ẹ̀ the Lord trample upon it. àìsàn àjàkálẹ̀ àrùn burúkú tó sì wà nígboro yìí This evil pestilence all over the kò world, ní yalé rẹ it shall not locate your household. ó wá lójijì ní adẹ̀ lọ lójijì It came suddenly, it will go nígbà suddenly. táìsàn yìí bá wá lọ tán By the time it shall tó go, bá bẹ̀rẹ̀ sí ní ka àwọn ẹbí rẹ you begin to number your family. ò ní wá ẹnikẹ́ni tì No one shall be missing. nígbà tí àìsàn burúkú yìí bá lọ tán By the time it leaves, iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ rẹ. you shall not lose your job. No matter the economic situation of your country, Bó ti wù kí ètò ọjà orílẹ̀-èdè rẹ ṣe rí, the Lord shall feed you. Ọlọ́run yóò bọ̀ ọ́. Bó ti wù kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè rẹ rí lẹ́yìn coronavirus No náà, matter the economic situation of your country after coronavirus, Ọlọ́run á bọ́ ẹ ní àbọ́yó. the Lord shall feed you in abundance. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ àjàkálẹ̀ àrùn búburú yẹn, After that evil pestilence, o ò ní gbélé rẹ tà lójijì. you shall not sell your house suddenly, Iṣẹ́ ò sì ní bọ́ lọ́wọ́ rẹ. and you will not lose your job. Ohun gbogbo tá a ti sọ ní àsọtẹ́lẹ̀ fún oṣù kẹrin yìí, Everything we have prophesied in the month of April, Olúwa kó mú lọ lé àṣẹ. may the Lord authorize us. Àkókò tá a wà ìkọ́lọ́run kó lò ó kó fi tún pẹpẹ àdúrà rẹ ṣe. In this season, the Lord repair your Ju prayer gbogbo altar. rẹ lọ. Above all, Ìjọba Ọlọ́run ò ní pàdánù rẹ o. you shall not miss the kingdom of heaven. Àjọ gbàdúrà oṣù kẹrin ni àjọ máa gba tóṣù kejìlá ni. Pray together for April, we'll pray Bẹ́ẹ̀ that ló dẹ̀ ṣe máa rí o. and so shall it be. Jésù Olúwa wa. In Jesus' name we are praying. Kí a tó ṣoore ọ̀fẹ́ má jẹ́ ká gbàgbé. Before we take the grace, don't let's forget. A máa ní ìṣọ́ òru fún àwọn ọmọ wa pé àkọlé ẹ̀ ní parent pray for your children. We shall be having vigil for our children with the start. Parents, pray for your Ní children. àwọn social
platform wa náà láti máa ṣe. We'll be holding it on our social platform. Àwọn social media platform wa lórí Facebook àti YouTube láti máa ṣe àdúrà yẹn. We'll be holding it on Facebook and YouTube. Ìpàdé ìtúsílẹ̀ tó yẹ kó wáyé ní ọjọ́ Friday, Saturday, Sunday a ò ní lè ṣe. The deliverance program which ought to come up on Friday, Saturday, Bákan Sunday. náà we'll be ni able to do it. ìpàdé orí òkè wa tó yẹ kó wáyé ní April 16, 17 àti postpone until further notice. So also our mountain program for April 16, 17 has been postponed till further notice. Orí ọ̀fẹ́ lápapọ̀. Grace in unity. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Lord Jesus Christ. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run. Love of God. Ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́. Love Ó sọ̀kalẹ̀ kó máa bá a gbé láti sin lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ẹ pariwo fire yàyàyà. Fire. Happy new month. A kú oṣù tuntun.